In the town of Iroke, there is a little girl called Aweru. Her parents died when she was 7 years old. Since then, she doesn't have any family, relatives, or friends. But what happened? Ìṣẹ̀dá orí, ìṣẹ̀dá orí o, jọ̀wọ́ má sùn lọ o. Bàbá dénú ilé, ẹkú ilé là ń kí ni. Bàbá dójú ọ̀nà là ń kí ní kú ọ̀nà. Ẹ̀yin tí ẹ ń wò wá o, ẹ máa kú ìkàlẹ̀ o. Èmi tí ẹ ń wò yìí o, Àwẹ̀ró lórúkọ mi. Kò sí bàbá tàbí ìyá, kò sẹ́gbọ̀n kò sábúrò. Èyí ló mú mi wá sọ́mọ ọ̀dọ̀ nítorí àtijẹ. Olówó mi ló rán mi níṣẹ́ kí n nà wági wá, kò sì fún mi ní àdá o tí n ó fi gégi. Àsìkò òjò la tó wáyé o, gbogbo igi ti rúwé. Ẹlẹ́dá mi máa sùn lọ́rùn, mú mi kúrò nípò ẹrú o, orí jẹ́ ń dádé. Ayé ọba rọrùn, ipò ọba dára. Ayé ọba rọrùn, ipò ọba dára. Ohun tó wù mí ni máa jẹ, aṣọ tó wù mí ni máa wọ̀. Àṣẹ níwájú àṣẹ lẹ́yìn, èmi lọ́ba Adékun tẹ. Ìṣẹ̀dá orí o, jọ̀wọ́ má sùn lọ o. Agbọ́kọ̀rá yẹra fún mi, mo fẹ́ ṣúgá, kábíyèsí. Orí ló mọ bí ẹsẹ̀ ń gbẹ́dà rè, Àwẹ̀ró má sunkún mọ́. Èmi gangan ìyálájé, mo ní owó lọ́wọ́, mo sì tún mọ̀ yíyan. Ṣùgbọ́n Ọlọ́run ṣèkà fún mi, ọmọ kan ló fún mi. Àwẹ̀ró tó yẹ kó jẹ́ ìkejì, ajá ní mi ló jẹ́. Òun ni mo sì rán níṣẹ́ pé kó lọ wẹ́gi wá. Mo nowó tí mo lè fi ragi, mi ì fẹ́ ragi ni, torí inú ń bí mi sáwẹ̀rò. Nígbà tí n bá ti wí, tó bá fi wálé láì rígi, àjẹyà àjẹkù, kò kúkú níbi tó lè sá lọ, ọ̀dọ̀ mi ló máa kú sí. Ẹ kú ilé, ìyá wa. Gbogbo igbó tó wà ládùúgbò ni mo ti wági lọ, mi ò sì rí igi. Èyí ló mú mi darí wálé o, ká lè fowó ragi.
kẹmú gẹ́gẹ́ bí ọmọ pẹ̀lú nílùú bàrà àánú yín ṣe mí o olówó yín kì í ṣọlọ́run o àṣírí ló ń bò. àwẹ̀ ló ṣe ká lọ kí o wá lọ jẹun ẹran díndín pẹ̀lú ìrẹsì tó ń bẹ nínú. Máàpù ló jẹ mí o. aládùn ní ọ̀kìn o aya mi aládùn ní ọ̀kìn o aya mi ìwọ lọmọ ìyẹ̀rú ọ̀kìn ọmọ ọlọ́fà mọ̀jọ ìjàkadì lóró ọ̀fà pínrẹ láàárẹ̀ ọ̀kan ò gbọ́dọ̀ jù kan bọ́kàn bá jù kan nílé yìí o ìjà ní dásílẹ̀. ìkan síwájú kan o aláìndé yẹ̀ṣọ́ olówó orí mi ṣòro mọ àwẹ̀rọ yẹn tí orí ní ẹ̀bá ọ̀nà tí o mú wá sílé ó ti fẹ́rẹ̀ dùn nípa kò má sóhun tí kò fi mí wé o àfi ká lè lọ. orí ló mọ bí ẹsẹ̀ ń gbẹ́dàre àwẹ̀rọ má sunkún mọ́. ọlọ́run ló ní dájọ́ o àfẹ̀yìn pẹ́ràn o ọlọ́run ló ní dájọ́ o àfẹ̀yìn pẹ́ràn ọlọ́run ló ní dájọ́ o àfẹ̀yìn pẹ́ràn o ọlọ́run ló ní dájọ́ o àfẹ̀yìn pẹ́ràn ẹni bá ní orí pípé gẹ́gẹ́ bí baálé ilé ṣe bó yẹ kí ẹ gbọ́ tòsí kẹ́ ẹ gbọ́ tọ̀tún mọ́ Yorùbá ló pé yín lágbá òṣìkà bàbá mi ẹ má bínú àwẹ̀rọ tí ẹ ń lé lọ àtijọ́ ń lọ ni kẹ́nikẹ́ni má ṣe wá mímọ́ ò nínú yín. ó ti gbọ́. ìṣubú ẹ̀dá níbẹ̀rẹ̀ ìgbé dìde mo gbàgbọ́ wípé á dáa. aláwẹ̀ ní ọ̀rẹ́ mi ó ṣé mo dúpẹ́ o aláwẹ̀ ro ọ̀rẹ́ mi kí ni mo ṣe fún ẹ. aláwẹ̀ ní ọ̀rẹ́ mi ó ṣé mo dúpẹ́ o aláwẹ̀ ro ọ̀rẹ́ mi kí ni mo ṣe fún ẹ. ìwọ ọmọ olówó ìwọ ọmọ ọlọ́nà ó wá sílé sílẹ̀ nítorí tèmi Èdùmàrè á san ẹlẹ́san mo dúpẹ́ o ṣeun. àwẹ̀rọ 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 ń ṣá mi ò ṣe bí mo sọ fún ọ wípé kí o má ṣe dúpẹ́ oore tí mo ṣe fún ẹ ibi tábẹ́rù làbọ̀ mọ́ ibì kan ò ju bí Èdùmàrè tó sì mú wa papọ̀ ó mọ ohun tó ń ṣe. ẹ̀yin ọmọ mi ibo ló dà ibi tẹ́ ń lọ kò jìnnà mọ́ èyí tó dá mi lójú ni wípé Elédùmarè tó dá yín kò ní fìyà jẹ yín ó ti fẹ́ yáná orí yín tó máa gbé yín kaláwo rẹ̀ ọ̀nà tẹ́ ń tọ̀ yìí ẹ má yà síbòmíì mọ́ òun náà ní kẹ́ máa lọ orí wípé ọ̀gangan aláké sọ ọ̀yá ẹ máa lọ. Ayé o. Ayé o.
ayé ìdóde ara ayé ìdóde ara ìláyé ṣe ayé ìdóde ara ayé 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 o ayé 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 o ayé ìdóde ara ìláyé ṣe ayé ìdóde ara yéparo oyè yéparo oyè àìwò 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 ọwọ́ kìíní yéyé o yéyé ayé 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 o ayé ayé o ayé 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 o ayé ayé o ayé kejì ìláyé àwọn ìláyé ṣe ayé ìdóde ara. ó ṣàyè àwọ̀ ayé afáyé tó tó lójú ọmọ rẹ̀ tó rìn kiri ẹbọ làwọn ló ń ṣe gbọ́dọ̀ ń bẹ̀ gbogbo ọ̀pẹ̀ ó tù ǹjẹ́ ọ̀nà pẹ́ ọ̀nà jìnnà ọwọ́ bá wà ní jẹ́bútúrẹ́ là bá ní lẹ́sẹ̀ kan pẹ̀. gbéra ọ̀sá lọ́tún ọmọ ọ̀sá lọ́sì ẹ rí ayé rèé ẹbọ bí ó ṣe lé ọmọ rẹ̀ ní dápá sí wọn bá ní kó rúbọ kó sọdún omidan kó dẹbọ ògún ó gbọ́ irú ẹbọ kò dẹbọ kò kọ́ tí ọ̀gbọ́n sí ìkìlọ̀ ẹbọ rẹ̀ fín ẹbọ rẹ̀ dà kò pẹ́ kò jìnnà ó rọ́mọ rẹ̀ ijó ló kù ní jó ayọ̀ ní yọ̀ ní sọpẹ́ lọ́wọ́ ọba ifá ń sọpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dùmarè ọba ó ní bẹ́ẹ̀ ni babaláwo ṣòwò tẹnu rẹ kí fá ẹ̀wọ̀n àtàrà tọ́run látẹnu rẹ sọ̀rọ̀ lẹ̀. kábíyèsí ifá ní kí n ṣe yín pẹ̀lẹ́ ifá ní kẹ́ ẹ ṣe ọdún omidan kẹ́ ẹ bọ ògún kẹ́ ẹ bá lè rí òrùka yín tó sọnù. ọdún omidan bẹ́ẹ̀ ni ògún ẹ̀yin olóyè ẹ̀ ń wò mí ràn ni. kábíyèsí o a ò wò yín nìràn nǹkan tẹ́ ẹ bá ti sọ pé ká ṣe náà la máa ṣe bẹ́ẹ̀ bá ti ní ó yá náà la ó ṣe. nǹkan tó bá ti yá kàn ní pẹ́ mọ̀ àbí kí ló ní mo sọ. ẹ sọ. báńkì ọ gbé apá báyìí ọ̀rọ̀ bá mi bá alágogo ilé mo ní kó kéde fún gbogbo ìlú pé òòkà ọba sọnù o wípé ẹnikẹ́ni tó bá ti rí kó máa mú bọ̀ láàfin ní ọjọ́ méje ní ká máa ṣe ọdún omidan kéde sọ fún alágo pé kó kéde pé ọjọ́ méje ní la máa ṣe ọdún omidan wípé ẹnikẹ́ni tó bá ti rí òòkà ọba láàrin àwọn omidan pé kó máa mú bọ̀ láàfin ní ọjọ́ méje ní gbéra. kéré o lónílé lálejò lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbàlagbà kábíyèsí ọba adékùntẹ́ ti ìlú ìrọ́kẹ́ wọ́n ní kí n sọ fún gbogbo ìlú pé ọjọ́ méje ní la máa ṣe ọdún omidan o mo wíire àbí mi ò ríire. ọ̀rẹ́ mi kúrò ní àwọn òtí ẹ̀ máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ láàfin yẹn sẹ́. kò ṣe ẹyin àwa náà gbogbo ẹ̀ là ń gbọ́. gbogbo ó tẹ̀ ti tójú sí yànjà rí kí ni a fẹ́ ṣe sí gbogbo àwọn kan báyìí wọ́n ní kábíyèsí fi hàn tó ń wó òrùka kan. òrùka ṣé sórùka tó sọnù lọ́jọ́ òní tó ń wá bẹ́ẹ̀ ni ṣé gbọ́n wọn tí ì rí wò kí gbogbo wọn ti parẹ́ jà yìí. ọ̀rọ̀ ìlú gan-an ó fẹ́ sú mi o àbí pé kí kémi kúrò nílùú kí n fi lé ibi ilẹ̀ fún yín. àbúrò tiẹ̀ yìí mi jà yìí a kàn máa gbọ́ dáadáa wò ó lè tójú sí mi jà yìí. èmi rò nǹkan o bí ìlú ṣe wà yìí mo rò pé ó ní nǹkan tí kábíyèsí fẹ́ ṣe. èmi gan rò bẹ́ẹ̀ náà ó ní nǹkan tó fẹ́ ṣe nǹkan tó ń fàyọ nínú ọ̀rọ̀ yẹn ó ní nǹkan tó fẹ́ ṣe. pé àtìgbà tó ti lé mi kúrò láàfin ni mo ti mọ̀ pé kábíyèsí ò ní fẹ́ wájà. èmi gan rò bẹ́ẹ̀ torí pé mo mọ̀ pé gbàtọ́ ti bí ọ akọni ní akọni bàbá rẹ. àkóso ò mọ bàbá mi nílẹ̀ yìí. bàbá rẹ ẹlẹ́fun lókè ẹlẹ́fun bẹ́ẹ̀ hàn. orí mi ti fẹ́ máa wú. ẹfun náà kì ìlú yìí mi ò ní gbà wọ́n ṣe lé mi kúrò níbi agbọ́pa yẹn. tí o mọ̀ pé àwọn omidan ìlú wọ́n ti rí mi fín oní tó ti ṣiṣẹ́ láàfin rí mo dẹni tó wá roko. èmi àti kábíyèsí àjọ mú kan lẹ́lu yìí. lóòótọ́ mo ní òògùn gan o tí n bá padà fún ọ lẹ́ẹ̀kan ṣe lójú ọ wàhálà ó máa sá fún mi. bó ṣe lè sọ pé orí bí mo ṣe sún sẹ́yìn. ọkọ yìí wàhálà mo lè gbogbo erin. oògùn bẹ lọ́wọ́ mi o tí n bá ṣe bẹ́ẹ̀ lásán ayé lè parẹ́. mo máa bá bá rẹ o ò lè pè tán bá bá rẹ fún mi mo máa bá rẹ ńlẹ̀ yìí bá bá rẹ lókè ẹlẹ́fun bàbá rẹ èmi àti bàbá rẹ lájọ wà láì jà kí ló di pé mo pa bàbá rẹ. bàbá rẹ ò pa tán fẹ́ ká dáa fún ọ ká dáa tó pátọ̀ fún ọ ó sì yé ni ó pa bàbá mi ayé wọn ló pa wò ó bí mo ṣe pa bàbá rẹ èmi gan fẹ́ padà pa ìwọ náà.
Bí a máa sọ̀rọ̀ wa lọ. Ọ̀rẹ́ la ó máa ṣe bá a ṣe ṣe bí mo bá bàbá rẹ sọ̀rọ̀ ẹ títorí pé orí pa bàbá rẹ ń padà pa wọ́n náà. Ọ̀rẹ́ mi àníjà. Òun pa nìkan o. Ogun bẹ́ẹ̀ lọ́wọ́ mi o. Ọ̀rúnmìlà. Aláyé ni ọ́ ni. Ìṣó fẹ́ sá mi ládàá ni. Tó tí n bá gbọ́ ọlọ́pàá wà láì ó súnkè ni. Orílẹ̀ yìí ilẹ̀ tó fi pa bàbá rẹ lọ́jọ́ kìíní àná rè. Ọ̀kẹ́ dà fọkọ́ yẹrí. Èmi. Alápòkà alápòre. Èmi. Kí la fẹ́ ṣe sí náà kábíyèsí ká ọ̀gbọ́n? Ọlọ́run ṣàánú fún wa. Ọlọ́run jẹ́ kan rí kábíyèsí. Wọ́n ló pa bàbá mi. Ló pa bàbá rẹ̀ bàbá rẹ̀. Ayé wọ̀ yìí. Fílẹ̀. Bàbá lóyún. Ani ẹ̀. Wọ́n ló pa. Iya ni kami aduh. Baru.